ó yá o ká gbọ́n ṣẹ̀kẹ̀rẹ̀ fọ́mọ ọlọ́jọ́ ìbí ẹni Èdùmàrè bá dá sí kó rántí ọjọ́ ò ṣe nǹkan kan ọjọ́ ayẹyẹ lọ́jọ́ tá a bí ni èèyàn tó rántí ọjọ́ ìbí rẹ̀ kó sàmì àsìkò ọ̀pọ̀ ènìyàn tó wá jíjá ràmàǹdà láyé ní májèsín lẹni bí ti ń garùn tí ń ráwọ̀ wọn kígi ọdún tó rúwé ẹni bí ewúrẹ́ ayé figi jẹun àwọn ìka ẹ̀dá tó jogún ìjàmbá wọn afófò ẹ̀mí ṣe wọ́n láì sásìkò igi ọlá ti rúwé o Mrs Bukky fámákinwá mi ò tún parẹ́ mọ́ ọlọ́jọ́ ìbíwẹ̀ wàrà tán orí bíi màlẹ́kà ọba tó dá wa àríyàmọ̀dá fojoojúmọ́ jayé ọba Èdùmàrè ló móríire kẹ́ Mrs Bukky ọgbọ́n mọ̀wé láya fámákinwá fi ń ṣayé rẹ̀ ní mẹ̀lọmẹ̀lọ ọmọ ìtàǹdẹ̀bọ̀ níjẹ̀bú òde ọ̀rẹ́ ojúlùmọ̀ kábá Bukky ọmọ ìnádúpẹ́ kò láìfí rárá kí gbogbo wa wúre ẹ̀mí gígùn fún kójú ó máa rọ́dún kó o ló gba ọdún eyín funfun ni kó o fi ṣe kó o dàgbàdàgbà kó o fọ̀ párìn ọdọọdún làárọ̀ rógbó ọdọọdún làárọ̀ àwùsà ọdọọdún làárọ̀ ọmọ obì lórí àtẹ bọ́dún bá ń gorí ara wọn ká máa ríra àṣèyí ṣàmọ́dún ẹ̀ṣẹ̀ àmì ẹgbẹ́ tó àdúrà mi Mrs Bukky ọ̀rọ̀ rẹ̀ tọ́pẹ́ olówó lọ́wọ́ ó bímọ bẹ́ẹ̀ ó sì níyì káyé kí ló ṣe tó ní sáwùdá fọlọ́run ọba onírúurú orúkọ ni wọ́n wá ń pè ọ́ kárí ayé àwọn ti Amẹ́ríkà ń pè ọ́ ní àríyámọ̀dà New York lọ́mọ ti ń pawó wálé sọpẹ́ wáyé olúwa àbí kò yẹ ìwọ lọmọ ìtàǹdẹ̀bọ̀ alábà méjì ọmọ alágẹmọ mẹ́rìndínlógún ọmọ ẹlẹ́yìn ìkùlé àdésùrè òrìṣà jẹ́ ńlá bí onílé yìí o ìwọ lọmọ tàmátàrún ọmọ ràmásánwó ọmọ ọ̀gbágbá agbátẹ̀wọlẹ̀ ọmọ àwùjalẹ̀ níjẹ̀bú òde Mrs Adéwùsì Mosúnmọ́lá Táíwò Èjìrẹ́ ará ìṣògùn ọba ọmọ ló ní kékì ń kí ọ pé o kú ọjọ́ ìbí òní o lèmi Oríyọmí ọmọ alágbẹ̀dẹ àdáká ọmọ owó ní túnú rọ́bà ń sọ wípé ó pẹ́pẹ́pẹ́ bí ewé apẹ́ ó dára lẹ́wà bí ọ̀ṣun owó kì í wọ́n nílé ajé iyọ̀ kì í wọ́n nílé olókun òjò ṣú ẹ̀rún yan kò ní kọ́mọ alákàn má fọ́po ọ̀pá aṣọ ọ̀pẹ ìwù jìgìjìgì lọ́rùn ọ̀pẹ nítorí káṣírí ọmọ rẹ̀ ó má bàa tú àṣírí rẹ̀ ò ní tú láéláé ata ò tóbi tó fi ń ṣọkọ ojú abẹ́rẹ́ ògùn gbọ́dọ̀ tó fi ń ṣàtọ́nà okùn ẹni bá fojú daya Fámákinwá àwo wá wo bára bàbá fojú datẹ́gùn àdìsẹ́pẹ́ orí rẹ̀ á gbó ẹsẹ̀ rẹ̀ á ranlẹ̀ àwọ̀ tí kókó mú wáyé ni kókó mú rọ̀rọ̀ lákejì happy birthday to you ma long life and prosperity ìgbà ọdún kan ní láṣẹ Èdùmàrè.